Gbogbo wakati ti eto yi baba yin wakati idunun ni oje o oruko mi ni lukmano ma ya dare baba ogbon omo odo agba ewe te nwo yi ni awon baba wa pe ni ewe ailu omo ni ma fe ba wa soro le lori in wa polowo ogbo fo o alaafia ni mo wa pe kari ile eko ni mo wa pe kari ile ko le ba dogbon wa gbo itakun lewo yi ko soro damo afani are po ki la baba wa lo fun oya e wa nkan fidile tabi ke fidile nkan ke fen menu ke fiti mete ke wa senu kem eyin te ni bayro e yo si to si eyin te kawe e gbe we si to si ka jo keko lori iwe yi ewe ailu ailu la pe o ewe yi bi mireku ni ma sise ọgbọ́rí ọgbọ́n bẹnu ara ẹsẹ̀ ni òní ọlọ́run kẹ́ àwọn bàbá wa tó fi nǹkan yé wọn pọ̀ ewé abíwẹ́rẹ́ làwa máa jàwé jáwé ẹ̀jẹ̀ o ló lè máa sọ pé bàbá yìí ti ẹ̀ fàfọ̀sẹ́ lẹ̀ èé folúgbòhun lẹ̀ èé sọ̀dọ̀ tìní ń bí tọ́ bá ti ń sòótọ́ tọ́ bá jẹ́ pé ìwà tó ń wù ìwà ó tọ́ ọ nílò ń wù gbogbo ọ̀rọ̀ tọ́ bá ń sọ yóò sì máa dàṣẹ tọba jẹni tí bá máa parọ o lè sọrọ káṣí ọrọ ogun láéláé torí ọlọrun ọba kì í sọba òpùrọ dèédé ohun tọ bá fi wọn òṣùwọn rẹ níwọ náà máa fi gbà á tọba jẹni tí máa tayé èèyàn sí ẹni tí ọta ayé tiẹ náà sí ọlọrun ọyàn tí ọ ọba jẹni tí máa bá tẹ ẹni tí ọba tiẹ náà jẹ ọlọrun ọyàn tí ọ ọyá ẹka títí bí ẹja máa mé tóbọ ewé yìí àwọn ọjọgbọn a máa lò ó pàápàá jùlọ tóbìnrin bá wà nínú oyún àbí èèyàn bá jẹni tó jẹ pé ọ wà láwùjọ àwọn ọ̀tá tó pọ̀ ò ń bèèrè lọ́wọ́ mi pé ṣé wéyìn náà ni ọwà àníwọ̀dán wọ́n ní danwò lóbi ìyá ọ̀kẹ́rẹ́ ògúndàrí bàbá wọn àníwọ̀dánwò ọwà lọ wá àbẹ́yọ ọ̀gẹ̀dẹ̀ ò ń bèèrè pé kí ni jábẹ́yọ ọ̀gẹ̀dẹ̀ tọba lọ agbó ọgẹdẹ ìyàn bẹ ọgẹdẹ lọ tọba jọ kejì tọba padà lọ tàbí rọlẹ ó ti rí ọgẹdẹ ó ti yóò ti yọ sókè tọba mọ kó bèrè lọwọ àwọn ọjọgbọn wọn fi abẹyọ ọgẹdẹ wọn fi hàn ọwọ àgbè yọ pọ ọyà kò dàgbàdà sọwárí ewé àìlú yìí ọwọ àfi bò ó pẹlú odidi atari kan ọtán ó ti jó tán ó ti dòògùn tí obìnrin bá wà ní oyún ẹni a máa fomi tútù lò ó láàárọ lálẹ láàárọ lálẹ ó ń bèrè pé fẹ kí ni ó ṣe àjẹ kan ò ní rìnà róyún inú rẹ tó fìbi ìka kan ò ní rìnà rí ọlẹ inú rẹ wọn ò ní rí ṣe ní nǹkan kan tó fìbi dánwò ó sì bá bẹẹ èèyàn a máa jọ lọ́wọ́ níyàn ni ó tún bèrè pé ṣé ojú ọ̀run ni òjò ti rọ̀ wá ní ọlọ́run ti dáyé ojú sọ́mọ̀nà lòjó tí rọ̀ wálẹ̀ dúkìá ọlọ́run sì ni dánwò ọba abẹ sọ́pọ̀dé ní tí obìnrin aláboyún tẹ bá ń ja tí bá ń gbó mu èèwọ̀ ni àwọn ẹni ibi wọn ò ní rí sórí pọ́dọ̀nà kejì sórí tọ̀nà àkọ́kọ́ yẹn tọba ti ẹ̀ ń lò òun tún da jù oyún inú rẹ̀ wọn ò ní lè dáwọ́ le yóò sì máa bí bá ti ń dàgbà sí ti ń ga sí
won ni ri na ri se ni kankan be na ni ona keji to ba gbo ewe irola fun si ko ma mu agbe sinu frigo no frigo la won ara france pe o le gbe sinu fridge ko ma se mu ana le keta ah imi la won yo be sare siju ah awon e ti mobile lo ja ewe ikoko oko da agbada ewe tete pala abi fa guru aya ko sinu agbada fori di atare kan la sekun ologun o mere pe te kini lo wa kerengbe kerengbe mu omi si omi odo ti egbe wa da ebu yi le lori o wa pe aso funfun bo lori o wa di ni owududu ofunfun ni egbe enu re o wa na o dori re kodo ko gbe ko senu ona be ni ogbe si ko godo kan le ani odan wo bi won ba sa tabi won ba awon eni bi won ni ri na mona nu ile re dawo o ba be o me lo ni ki o se me ewe meji na la npe logun be ba ti poju o ti di nkan mi dawo elomi nbe ko fe ki won mo bo won so nkan ko senu ona be ile lenu ona re sori enu ona abawole hun o wa mi ilekun fremu kini ati fremu keji o wa gbele ti o kanra won bayi o gbele mi fremu enu ona ti o kanra won o wa fi ebu yi o bu si enu bi to gbe yi lo o wa wa pebu o ni won re pada oka be ni bu ba gbogun wole oni sise to bo to ba gbe jade pada yo sise to oka lenu o kun ni ku oruko mi ni lukmano ma he dare baba ogun mo dagba +2 3 4 8 0 3 2 9 8 3 2 9 8 +2 3 4 8 0 3 2 9 8 3 2 9 8 +2 2 9 5 4 6 5 1 9 2 8 +2 2 9 5 4 6 5 1 9 2 8 Yewa oni yele to ba ti pe number Nigeria mi ti o lo in slowly le Nigeria ne pe number ti be na tabi ko pe mi direct lori WhatsApp yewa oni yele e be dara ko ma lori WhatsApp ni itoju ara ibere ni pa akoso gaye e ka ki so fe o owo ni o yewa oni yele o gbogbo ta be le du mare e se fun e ta fe le du mare lo le jina suwa ire o ire o ire kabiti ni le gogo wa o Thank you.